Ẹ kú ìsinmi ẹ̀yin ènìyàn Ọlọ́run. Olúwa yóò fún ọkàn wa ní ìsinmi àti àlàáfíà. Mo kí yín káàbọ̀ sínú ìwàásù ti ọjọ́ òní. Olúwa yóò bá àìní wa pàdé. Èmi ni olùṣọ́ àgùntàn àti ọ̀mọ̀wé Bámidélé Ọlásùpọ̀ Oyègòkè, olùṣọ́ àgùntàn ìjọ Mushin Baptist Church, Lagos. Mo ń gbàdúrà fún ọ lónìí pé Olúwa yóò gbà ọ́ lọ́wọ́ iṣẹ́ búburú òkun gbogbo, yóò sì mú ọ dénú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Dìde, tan ìmọ́lẹ̀, nítorí tí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò fi ara hàn nínú ayé rẹ. Láti òní lọ, nínú ọ̀rọ̀ ìdílé rẹ, nínú ọ̀rọ̀ ajé rẹ, nínú ọ̀rọ̀ iṣẹ́ rẹ, nínú gbogbo ìdáwọ́lé rẹ lọ́dún yìí, oore ọ̀fẹ́ àti àlàáfíà Ọlọ́run yóò tó fún ọ ní orúkọ ti Bàbá, ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan gbé ọ̀gá nítorí pé ìwọ ni Ọlọ́run wa, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Olúwa bá wa sọ̀rọ̀. Fún wa ní etí gbọ́ àti àyà ìgbàṣe. Gbogbo etí tí ó ń gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, ẹ ó yè, ẹ ó sì di alábùkún fún. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run tí a ó kà ó wà nínú ìwé Ìfihàn orí kìíní ẹsẹ̀ ìkẹrin. Ìfihàn orí kìíní ẹsẹ̀ ìkẹrin. Jòhánù sí ìjọ méje tí ń bẹ ní Éṣíà. Oore ọ̀fẹ́ fún yín àti àlàáfíà láti ọ̀dọ̀ ẹni tí ó ń bẹ, tí ó sì ti wà, tí ó sì ń bọ̀ wá, àti láti ọ̀dọ̀ ẹ̀mí méje tí ń bẹ níwájú ìtẹ́ rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Kí Olúwa kó bùkún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ọkàn wa. Àmín. Ohun tí mò ń bá wa sọ̀rọ̀ lé lórí lónìí, òun ni ọ̀rọ̀ àlàáfíà. Ọ̀rọ̀ àlàáfíà. Mo sọ ọ̀rọ̀ yìí sínú ayé rẹ lónìí. Olúwa yóò fún ọ ní àlàáfíà. Olúwa yóò fi ọ lọ́kàn balẹ̀. Olúwa yóò fún ọ ní ìtẹ́lọ́rùn. Láti òní lọ, ní gbogbo ọ̀nà rẹ, àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé. Gbà tí à ń sọ nípa ọ̀rọ̀ àlàáfíà, ọ̀rọ̀ Ọlọ́run ó ní ọ̀rọ̀ àlàáfíà. Ọ̀rọ̀ àlàáfíà ó ní ọ̀rọ̀ ìgbàlà. Ọ̀rọ̀ àlàáfíà ó ní ọ̀rọ̀ ìbálàjà pẹ̀lú Ọlọ́run. Ọ̀rọ̀ àlàáfíà ó ní ọ̀rọ̀ ìwòsàn. Ọ̀rọ̀ àlàáfíà ní ọ̀rọ̀ ìdáǹdè àti ìtúsílẹ̀. Nígbà tí à ń wo ọ̀rọ̀ àlàáfíà, ó yàtọ̀ gédégédé sí pé kí èèyàn kó má rí ìdààmú tàbí ìṣòro kankan. Nínú ìdààmú, nínú ìṣòro àti nínú ìlàkọjá wa, ó ní àti ní àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. Àlàáfíà yìí ó ní àṣepé ìwòsàn, àlàáfíà lẹ́kùnrẹ́rẹ́ nínú ayé rẹ nígbàtí ò ń bá Ọlọ́run rìn. Àlàáfíà ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run sí àwọn ènìyàn rẹ̀. Àlàáfíà yìí láti ayérayé ni. Àlàáfíà ti ayé nínú ayé yìí ó jẹ́ àlàáfíà fún ìgbà díẹ̀. Àlàáfíà Ọlọ́run ó jẹ́ ẹ̀bùn Ọlọ́run fún àwọn àyànfẹ́ ọmọ rẹ̀ ní àkókò ìṣòro, ní àkókò ìdààmú, ní àkókò wàhálà. Àlàáfíà tí a sọ nípa rẹ̀ ó jẹ́ agbára Ọlọ́run láti gbé ìgbé ayé. Nínú ayé rẹ, ìwọ yóò ní àlàáfíà. Nínú ilé rẹ, ìwọ yóò ní àlàáfíà. Lẹ́nu iṣẹ́ rẹ, ìwọ yóò ní àlàáfíà. Ní ọdún tá a wà yìí, ní gbogbo ọ̀nà rẹ, wà á rí àlàáfíà Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àlàáfíà Ọlọ́run yóò sì máa bá ọ gbé. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí kìíní àti orí kejì, nígbàtí Ọlọ́run ṣe ẹ̀dá ayé àti ọ̀run, ní àkókò yìí a sọ fún ayé pé ayé tó pé òun ni Ọlọ́run dá. Ayé tí kò sí rúdurùdu, ayé tí kò sí wàhálà, ayé tí kò sí ìdààmú nínú rẹ̀. Kò sí ohunkóhun tí ó dá àlàáfíà ayé àkọ́kọ́ láàmú. Ṣùgbọ́n ní kété tí ẹ̀ṣẹ̀ wọnú ayé, nínú ìwé Jẹ́nẹ́sísì orí kẹta, àtìgbà yẹn òun ni ìdàrúdàpọ̀, òun ni wàhálà, òun ni àìsàn, òun ni ogun, òun ni ìṣòro ó ti wọ inú ayé wá, èyí tí ó ń da ayé láàmú lónìí. Láàrin orílẹ̀-èdè lónìí àti ní gbogbo àgbáyé àti nínú ìdílé kọ̀ọ̀kan, a ní àwọn ìdàrúdàpọ̀ èyí tí ó jẹ́ àbáyọrí ẹ̀ṣẹ̀ èyí tí ó wọnú ayé. Nínú rẹ̀ láti rí ogun ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnjẹsìn,
níbẹ̀ la ti rí ìjà àwọn olóṣèlú, níbẹ̀ la ti rí ìjà láàrin ìdílé, níbẹ̀ la ti rí àwọn ẹgbẹ́ òkùnkùn, níbẹ̀ la ti rí àwọn ìgboro gan èyí tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé. ṣùgbọ́n ní ọkàn ènìyàn gbogbo ìgbà ó ní ènìyàn ń pòǹgbẹ fún àlàáfíà, láti lè ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. nígbà tí mò ń bá ọ sọ̀rọ̀ àlàáfíà, ìgbésẹ̀ àkọ́kọ́ fún ọ ni wípé o ní láti bá Ọlọ́run làjà, kí o sì wà ní ìdáláre pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí ó ti wà ní ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 1, kí o ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run, ní àlàáfíà pẹ̀lú ẹlẹ́dàá rẹ. ìgbésẹ̀ kejì ó ní pé kó o jẹ́wọ́ àìṣedédé rẹ, kó o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run, kó o sì yí padà, kó o kọ ẹ̀ṣẹ̀ yẹn sílẹ̀. Ọlọ́run sì ṣetán láti dáríjì ọ́. ó ní ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, ó ní kò ní ṣe rere, ṣùgbọ́n àwọn tó bá kọ̀ sílẹ̀ tí wọ́n jẹ́wọ́ rẹ̀, ó ní wọ́n rí àánú gbà. ọ̀nà Ọlọ́run ó ní ọ̀nà àlàáfíà. ìwé Òwe orí 3 ẹsẹ̀ 17. Ọlọ́run ni orísun àlàáfíà, Ọlọ́run ni àlàáfíà tiwa. àlàáfíà tó borí ayé Olúwa yóò fi fún ọ, àlàáfíà tó borí ìdààmú Olúwa yóò fi fún ọ, àlàáfíà tó borí ìṣòro nínú ìrìn àjò ayé rẹ lónìí yóò jẹ́ ìpín rẹ. kò sí ibi kan tó wà nínú Bíbélì pé a ò ní ìpọ́njú, pé a ò ní rí ìdààmú, pé a ò ní rí wàhálà. Jésù Olúwa gan sọ pé nínú ayé ẹ̀yin ó rí ìpọ́njú, ó ní nínú mi ni ẹ̀yin ó ní àlàáfíà, ó ní ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé fún yín. àlàáfíà Ọlọ́run wá láti pàṣẹ Jésù Kristi. Jésù Kristi ó ní orísun àlàáfíà èyí tó ń sun sínú ọkàn àwọn tó gbà á gbọ́. nípa ẹ̀jẹ̀ rẹ̀ ó ló fi bá wa dá májẹ̀mú àlàáfíà. nínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 19 dé ẹsẹ̀ 20. àlàáfíà Ọlọ́run ó wá láti pàṣẹ ẹ̀mí mímọ́, ó jẹ́ èso ti ẹ̀mí mímọ́ nínú ayé wa. nínú ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 22. àlàáfíà Ọlọ́run ó wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. ìwé Sáà orin 119 verse 165 ó sọ fún wa pé àlàáfíà púpọ̀ ni àwọn tí ó fẹ́ òfin rẹ̀ ní. àlàáfíà púpọ̀ ni àwọn tí ó fẹ́ òfin rẹ̀ ní, kò sì sí ohun ìkọ̀sẹ̀ fún wọn, kò sì sí ohun ìkọ̀sẹ̀ fún wọn. àlàáfíà Ọlọ́run ó wá nípa gbígbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run àti àṣẹ rẹ̀. nínú ìwé Lífítíkù orí 19 ẹsẹ̀ 3 sí 6. ènìyàn lè ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run, ó lè gba ọ̀rọ̀ àlàáfíà yìí nípa àdúrà àti nípa kíkọrin ìyìn sí Ọlọ́run. àlàáfíà Ọlọ́run ó wà fún wa nígbà tí a bá gbẹ́kẹ̀lé àwọn ìlérí Ọlọ́run iyebíye èyí tó ṣe fún wa, ní pàtàkì jùlọ ìlérí ìbùkún rẹ̀ àti ìpèsè rẹ̀, gẹ́gẹ́ bí ó ti wà níbi Fílípì orí 4 ẹsẹ̀ 19. ó ní Ọlọ́run ni yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú Kristi Jésù. ké aleluya. lónìí mò ń sọ̀rọ̀ àlàáfíà sínú ayé rẹ. ìwọ yóò ní àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. wo àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí. ìwé orin Dáfídì orin 49 ẹsẹ̀ 1 sí 3 àti ìwé wòlíì Àìsáyà orí 41 ẹsẹ̀ 10. ní àkókò wàhálà, ní àkókò ìdààmú, ní àkókò ìṣòro, ará olùfẹ́ tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, ní lọ́kàn yìí pé ìdààmú yẹn kò ní borí rẹ̀, pé wàhálà yẹn kò ní borí rẹ̀. gbẹ́kẹ̀lé Ọlọ́run ní ìgbà gbogbo, má sì gbẹ́kẹ̀lé ara rẹ̀. máa kẹ́kọ̀ọ́ nínú àṣìṣe àwọn ẹlòmíràn, kẹ́kọ̀ọ́ nínú àṣìṣe àwọn ẹlòmíràn. àfojúsùn rẹ kó jẹ́ Ọlọ́run, gbogbo àfojúsùn rẹ pátápátá kó lé Ọlọ́run lọ́wọ́, ní ìrètí nínú Ọlọ́run pé ohun gbogbo ń bọ̀ wá dára, àkókò tó le ó ń bọ̀ wá dẹ̀rọ̀. má ṣe gbàkámú, má ṣe sọ pé ó ti tán, kò tí ì tán fún ọ. lórúkọ Jésù yóò dára fún ọ. ìrètí rẹ nínú Olúwa kò ní já sí asán. yí padà sí Ọlọ́run, Olúwa yóò tọ́jú rẹ, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́, Olúwa yóò sì ṣàánú fún ọ. nínú ọdún 2021 yìí, Olúwa yóò tù ọ́ nínú ní ìhà gbogbo. Olúwa yóò nu omijé rẹ nù kúrò. Olúwa yóò wo àrùn rẹ sàn. Olúwa yóò wo ọgbẹ́ rẹ sàn. láti òní lọ ọkàn rẹ ò ní dàrú. mo gbàdúrà fún ẹ pé gbogbo tí Ọlọ́run dá lórí ilẹ̀ alààyè
yóò ṣe rere fún ayé rẹ. Ìwọ ní ìtẹ́lọ́rùn, wà ní àlàáfíà, ọkàn rẹ yóò balẹ̀. Ìwọ sùn ní àlàáfíà, oorun rẹ yóò sì dùn. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ ti Baba, ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín. Tẹ́rí ọkàn rẹ bá, jẹ́ ká gbàdúrà. Ọlọ́run àlàáfíà, mo fi àwọn àyànfẹ́ wọ̀nyí lé ọ lọ́wọ́. Láti òní lọ, àlàáfíà Ọlọ́run kó wọnú ayé yín wá. Àlàáfíà Ọlọ́run kó wọnú ilé yín wá. Àlàáfíà Ọlọ́run kó wọnú iṣẹ́ yín wá. Gbogbo tí ṣe ìjì lórí rẹ ni, lórí ọkọ, lórí aya, lórúkọ Jésù dákẹ́ jẹ́. Kí àlàáfíà kó jẹ́ ìpín rẹ. Láti òní lọ, gbà tó jáde tó wọlé, àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́ sí ọ. Olúwa yóò bùkún fún ọ, yóò sì gbọ́ àdúrà rẹ nítorí Jésù Kristi Olúwa wa. Àmín.